ọmọ wa l'Àjọkẹ́ bá pè mí sórí aago, ó ní kí n bá òun polówó orí òun fún tọjọ́ ìbí rẹ̀. Ó ní kí n bá òun kí n bá òun kí i, ó ní ayọ̀ òun ni, ó ní ìfẹ́ òun ni. Pọkọ tán fi ń ṣàdúrà fọ́kọ l'Adékúnlé jẹ́. Àkàndé Adékúnlé Adégbite o, òṣèré tó gbajúgbajà tó gbáfẹ́. Ǹlẹ́ ọkọ Àjọkẹ́ Adé ìbùkún kú oríire ọjọ́ ìbí rẹ̀. Nínú kákọ sinimá tó nítumọ̀ tó kọ́ni lọ́gbọ́n, Adékúnlé Adégbite fi yẹn táwọn yọ. Káwá dúpẹ́ lọ́wọ́ adániwáyé tó mú ọ wà láàyè, ọba tí ó jẹ́ ó farapa, ẹ̀gún ayé ò fa ọláṣọya tọmọtọmọ tayátayá. Ọpẹ́ yẹ o, ọba tí ò ṣe é ṣẹ́jú sí pé kó má ṣoore fẹ́nìkan, àdánisí abániṣe amọ̀fi wárìrì ṣe kábíyèsí sọ́ba àgbáyé. Bàbá Amóyin Olúwa Àwẹ̀ró, ọdún ayọ̀ ló mọ̀ ṣe. Bàbá Amọ̀fẹ́ Olúwa Àbíkẹ́, ó nífẹ̀ẹ́ yìí ṣàṣemọ́. Àkàndé mo fẹ́ yálé bàbá tó bí ọlọ́mọ, Ẹ̀gbádò yewa nílé bàbá tó bí ọlọ́mọ. Ilé Àkàndé ìlà o, ará ìlà máa gbọ́n, ọmọ rere bá ń kádé jọ. Ọmọ òjò lọ́nà tàmọ́tìyé, ọmọ àgbàdá mẹ́ta ládé ìlàjà. Ẹ̀yin lọ́mọ àṣẹ̀ṣẹ̀rú ewé àkóní mẹ́rìndínláde eré ọ̀rá nìyá ọba. Ẹ̀yin lọ́mọ owó yẹlé, ọmọ ogun yẹta. Òtòṣì òye ọmọ ènìyàn, òtòṣì ṣubú lọ́jà wọn fẹ́rin sí. Polówó ilé bàbá yín bá ṣubú, ariwo ìgbélé ó ta. Bàbá ta níṣẹ́ wù kó wá wí, iṣẹ́ òwú mi o, ọ̀rọ̀ lówó mi. Adìyẹ òtòṣì níjẹ láàrin ìgbẹ́, olówó bàbá tí yín níjẹ ní gbangba oko. Èdìgbò ọmọ bàbá tẹ̀bí dáre, òkú ló yẹ lẹ́jọ́ o. Bàbá wọn kú sóko ó dáa pọn, òkú dọ̀rọ̀ sí balẹ̀ lọ́rùn. Ìtòkí lómi wọn lóde gbó, ọ̀tàrà lómi àwọn ọ̀fà. Ẹ̀yin lọ́mọ ọ̀rọ̀ yálù ní ọ̀rọ̀ ya kẹ́kẹ́ ọ̀rọ̀ yálù yan. Ẹ̀yin lọ́mọ aké yàyàyàyà kọ́lọ̀rọ̀ ó gbọ́, bọ́lọ́rọ̀ bá gbọ́ o, kí lọ́rọ̀ ọ̀rọ̀ ó ṣe. Ilé Adékúnlé Àkàndé ọkọ̀ ìbùkún Àjọkẹ́, ọmọ wọn lẹ́gbàá ilé. Ará Ọ̀tà, ọmọ ìgànmọ̀dẹ, ọmọ ìgàn àríkú, ọmọ múléyàn gan ọmọ mújẹmútà. Ẹ̀gbá tí Fọlájà wọn fọ, ọmọ lìsà bí ọmọ gbòǹgbò àkàlà. Ẹ̀gbá ọmọ yùmùyùmù lòrò kúkú ń ké. Èyí tí ò bá ké wòmùwòmù àbòrò lọ, bí ò bá ké wòmùwòmù àbòrò lọ. Ilé Àjọkẹ́ o, Àjọkẹ́ àbíwá tútù bí àdàbà. Adékúnlé ọmọ Adégbite kó gbókó tọ́, ọdọọdún lẹ́wà ń wà, ọdọọdún ló mọ̀ wà nínú owó nínú ọmọ. Àìkú tí ṣe baálẹ̀ ọ̀rọ̀, Adékúnlé o kó gbókó tọ́. Àwọn ọmọ rẹ àtìyàwó rẹ ní kí n kí ọ dáadáa, wọ́n ní àwọn ọmọ rírì rẹ. Ẹgbẹ́ o, Ebony lèmi ń jẹ́ o, èmi la lóyin lóhùn àjò ń pẹ̀rẹ̀tẹ̀. Ire o, ire kàbìtì fọlọ́jọ́ ìbí òní o, ire.